Africa Content TV. Ẹdúpẹ́ fọ́lọ́run. Ẹ lọ jà sórí rẹ̀. Níbo la wà yìí? Paris la wà yìí. Paris la wà yìí. À ń lọ Germany. Ọlọ́run padà ṣe. Ọlọ́run ṣe. Àti bọ́sí láìfù. Lọ jà sórí rẹ̀. Paris la wà yìí o. Lọ jà sórí rẹ̀. Ẹni òdùmọ̀ gbọ́dọ̀ sọ. Àdúpẹ́ fọ́lọ́run. Alhamdulillah. Alhamdulillah. Ṣé àti rí? Iná àtẹ̀gbọ́n mi lájọ ń jayé. Wo ọjọ́ àti rí o wà bá dá mi wà bá dá mi ní ọjọ́ ní àṣọrí rẹ̀ á pè padà. Igboho Oosa, Igboho Oosa, ẹkùn ọkọ Fúlàní, welcome to Hamburg. Hamburg ló dé o, ẹkù rìn àfàṣà yìí tù. Alhamdulillah. Ẹkú àdúró tí o. Alhamdulillah. Adúpẹ́ fọ́lọ́run. Ẹ ṣe ẹkú rìn gbó. Owó bàbá ọkọ̀ ẹ̀kọ́ Fúlàní. Ẹkú rìn náà. Mo dúpẹ́ lọ bàbá mi bá ń jẹ́ Akíntóyè. Our hero father. Bàbá dáadáa, bàbá lálùbáríkà. Ẹ̀mí yóò kú fún mi bàbá. Ẹ pẹ́ fún mi, ẹ jẹun àwọn ọmọ yín. Ẹ dùn wa délẹ̀ lérí láṣẹ Ọlọ́run. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ rẹ̀ ní ẹ̀lẹ́ parí ẹ̀ ẹni lẹ́nu nígbà sí sí. Mo dúpẹ́ lọ gbogbo àwọn ẹgbẹ́ YCDM pápátá torí wọ́n ní wọ́n ń bínú pé mi kí àwọn mi tó ẹ̀kí mọ́ kì í tá lè mi tí mi ní kí í ẹ dúró tì mí ẹ náwó ẹ nára lé mi lórí ìwà ní dúró mi ní kí í mo gbọ́dọ̀ ṣe fídíò tí specially mo kí gbogbo ẹgbẹ́ YCDM látòrí bàbá mi Ayélóge bàbá Ayélóge bàbá ní mo pe bàbá lóru bàbá ó gbé bàbá mi òkè bí ọ̀run dókítà òkè bí ọ̀run mo kí yín gan ojú òní tì yín láéláé inú mọ́tò mo sì wà náà mo ti wà ní Germany confam pẹ̀lú àwọn fámìlì mi mo wà pẹ̀lú àwọn fámìlì mi àṣẹ ń lọ lẹ́yìn bàbá mi bàbá dáadáa bàbá wa hero bàbá Akíntóyè bàbá dáadáa ẹni lọ́jọ́ nígbà sẹ́yìn mo fẹ́ kí ló wá ọmọ Yorùbá ká parapọ̀ báyìí lọ́wọ́ kan ojú ọ̀gbọ́dọ̀ tiwa káwọn tó bára wa jà gbogbo ìjà tí máa ń bẹ bàbá èyí lórí wa parí gbogbo ìjà pátápátá ohun tá à ń dúró de ti dé èmi ọmọ yìí ti dé padà mo ti dé padà no going back lọ́rọ̀ Yorùbá àṣìlọ́pọ̀ ẹrú Fúlàní mọ́ bàbá mi ẹ̀mí yóò gùn mo sọ fún yín inú mọ́tò làwọn báyìí ẹ̀tẹ̀ mo dúpọ̀ mo ní kí gbogbo lé ní mo kí gbogbo ẹgbẹ́ YCDM ẹ má bínú bàbá mi o ẹ̀yin mọ̀mọ́ mi tẹ wà bẹ́ẹ̀ ojú òtítì yín o ẹ kú nára ẹ dákun dókítà òkè bí ọ̀run mo kí dáadáa bàbá mi Ayélóge màá tún yín kí lọ́tọ̀ tí n bá délé ẹ ṣé mo dúpẹ́ bàbá ẹ ṣé ẹ kú pàdé ẹ ṣé gan orúkọ mi ni Sunday ọmọ yín Igboho Ayọ̀mídé ọkọ̀ ọ̀rọ̀pọ̀ ọkọ̀ tó sí mo ti dé padà mo ti dé Igboho Oosa mo dé ìyá mi yẹyẹ dára mo ti dé ti Ọlọ́run dára mo ti dé ti Ọlọ́run báyìí kì í ṣe Sunday kú tó númọ́ o Sunday Germany international Sunday. ó ga jù Igboho Oosa. ọmọ Yorùbá pápátá káàkiri ayé. Oosa bí Oosa. nígbà tí bẹ̀rẹ̀ ní pẹ́rẹ́. ẹjọ́ má bínú mo fẹ́ gbọ́ nǹkan tó lóye sọ olóyè. wọ́n á kọ́kọ́ ń pè yín Sunday Kútọ̀nù ẹlẹ́yìn kì í ṣe Sunday Kútọ̀nù gbọ́lẹ̀ wà láì. mo ti ṣe Sunday Germany international Sunday. international. ìfúra mi ní ìdí bàbá mi dé. Irú mọ́lẹ̀. ọmọ pàtí ń bọ̀ ní àṣírí ọ̀ṣà. ọ̀tá wa tó fọ àti ìjọ ti ìjọ yẹn. ìṣẹ̀lẹ̀ ìṣà. ọlọ́run ló wà lọ. ẹni tí nínú wọn kàn fún ọkùnrin ọdún tó wà nápì. Láṣẹ Elédùmarè. mo pẹ́ tó bá náà ní délẹ̀ lérí àdébẹ̀ lẹ́yìn ẹ̀rí. mo pẹ́ tí bá tà wá tọ́lọ́sẹ̀ yóò parẹ́ tọmọtọmọ. àṣẹ wà. àwọn ìfọmọ tí àdébáyá sí àdébílẹ̀ mi wá pé àwọn tọ́lọ́wọ̀n ọ̀rẹ́ tó ń rárá wọn wọ́n lọ parapọ̀ wọ́n tó kò jẹ́ ọlọ́wọ̀n ọ̀rẹ́ wọn fúnra náà rárá wọn kọ́lọ́ tí mẹ́ẹ̀dọ̀. àsìkò lábẹ́ mẹ́tọ́lọ́ rán. kí gbogbo ọmọ ìwọ ló bá lọ wẹ̀ fún múra àìsẹ̀rù Fúlàní ẹgbàgbé pọ́tọ́ fẹ́ ṣẹlẹ̀ ẹgbàgbé kóòdì ẹ̀. Igboho Oosa ṣe ẹ̀dọ́ ni mẹ́rin rúdì. gbogbo tó ṣẹlẹ̀ sí mi láyé bẹ́nu kádàrá mi ni kì í ṣèyàn kì í ṣe tó fẹ́ kí lẹ́tà o.
Koiki Media bringing the world closer to your doorstep. The 9th of October 2023. And the time is still almost 6 p.m. 1800 hours. Orílẹ̀-èdè Yorùbá ti wá ní kọ̀dẹ̀ níbàjẹ́. Àṣẹ wa. Èmi ń bẹnu ọmọ tó ní green card Yorùbá, ó kọ́lá gbangba. Bẹ́ẹ̀ni. Èmi nìkan ni mo ní green card Yorùbá lójú, mo ní mo fẹ́ sá lọ, mo fẹ́ sá lọ. Identity Yorùbá nìyẹn. Social ID nìyẹn. Social ID ni. Tọ́lọ̀ máa fẹ́ kí n mọ̀ sòyìnbó, yóò lọ create mi sí Amẹ́ríkà tàbí England. But no. Koiki Media bringing the world closer to your doorstep. Then you want me to be a Yoruba great. So I'm a great Yoruba man. I'm a confirmed Yoruba man. God bless you, sir. God bless you, man. Thank you so much. Ẹ dúpẹ́ fọ́lọ́run. Ẹ lọ jà sórí rẹ̀. Níbo la wà yìí? Paris la wà yìí. Paris la wà yìí. A lọ Germany. Ọlọ́run padà ṣe é. Àti bọ́sí láìfù. Lọ jà sórí rẹ̀. Paris la wà yìí o. Lọ jà sórí rẹ̀. Ẹni òdùmọ̀ gbọ́dọ̀ sọ. A dúpẹ́ fọ́lọ́run. Alhamdulilayi. Alhamdulilayi. Ṣáà ti rí. Ìmọ̀ àtẹ̀kọ́ mi lájọ́ ń jayé. Wo Zatiri o Abadami o Abadami ni Igboho Oosa ẹkùn ọkọ Fúlàní, welcome to Hamburg. Hamburg lóde o ẹkùn rìn afásá yìí ṣìtú. Alhamdulilayi. Ẹkú àdúró tí o. Alhamdulilayi. Adúpẹ́ fọ́lọ́run. Ẹ ṣe ẹkú rìn Igboho. Owó bàbá ọkọ̀ ẹ̀kọ́ Fúlàní. Ẹkú rìn náà.